Ta ni ẹ́? Ta nìyẹn? Kí lo fẹ́? Kí lò ń wá? Alábàágbé. Ilẹ̀kùn. Kàn ilẹ̀kùn. Ṣí ilẹ̀kùn. Ọwọ́ mi kún. Ọwọ́ rẹ kún. Ọwọ́ kíkún. Mo ń bọ̀. Ẹ má bínú, mo ń bọ̀. Ta nìyẹn? Mo ń bọ̀ sẹ́. Ta nìyẹn? Jọ̀ọ́, jẹ́ n pè ẹ́ padà. Èmi ni. Ṣílẹ̀kùn. Ta ni ẹ́? Èmi ò mọ̀ ẹ́ o. Èmi ni alábàágbé rẹ. Kí lo fẹ́? Mo fẹ́ kí ẹ ni. Ṣùgbọ́n bí ọwọ́ rẹ bá kún, màá padà wá. Àmọ́ màá gbé iyọ̀ yìí dání pẹ̀lú mi. Dúró, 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 dúró. Mo ti mọ̀ ẹ́ báyìí. Ìwọ ni alábàágbé tí mo fẹ́ràn jù. Ọwọ́ tèmi ò kún. Níbo wá ni iyán òun náà dà? Iyán wà ní ilé ìdáná mi. Ṣùgbọ́n nísìnyí tó ti ṣílẹ̀kùn, jẹ́ ká sọ̀rọ̀ nípa owó àdúgbò tó ṣì nílò láti san.